Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Was Wobi? Ariwo ti a pa ni pe ko la bi to nfe su fowo ko la le to fowo ewu bi mo fe ni si ni a to ba ni fe mi ko la bi ti nfe su su ni o ohun lo fa bi ti a lo si won si o pa de ohun ya se ni nbe ko la lo to wa fi ke eru ti olohun ke to lo ke eyan to lo se aru to wa fa nu ko lo se mu yen to mi toju awon obi e tó tọ́jú wọn tí ò jẹ́ kọ́ rárẹ̀ aláwòrán mọ̀mọ́ ó ní ìyanu tí ọlọ́wọ́n ṣe fún náà ní ìpọ́lọ́wọ́ fi sáàlù jọ́nà yóò wà lùjọ́nà kò ló wà lọ́bì ìkọ́dì nínú àwọn sọ̀hábà akọ́kọ̀ọ́ tó ń yàtọ̀ ní bàbá tó wá ké ìyàwó tó ké bàbá wọn ṣùgbọ́n tó wá jáde pé kíkẹ́ ọlọ́run àbáàánú ọlọ́run tó ń gbé báyọ̀ tí ìyá ìjọba ẹ̀ bá ti dúdú òní tọ́jú gángan àbẹ́ tí ó ní ìyá tí ò ní bàbá ẹni tí ò ní ìyá tí ò ní bàbá tí ò ti sáyé wá. Anábì ní gbogbo kù tí ẹnu ẹni bẹ́ẹ̀ máa ṣe òun náà tó kọ́ máa ṣe sàárà nítorí wọn kọ́ máa ṣe sàárà fún wọn. Yóò tún máa kọ àlùfáà tó mọ ọlọ́run ká àlùkòrò áánì. Yóò tún máa fi àwọn àlùfáà lọ́rọ̀ pẹ̀lú ẹ̀fá nífẹ̀ẹ́ mi dénú jọ́kọ̀. Orísun mi rè é ẹ bá mi ṣàdúrà fún. Tí ẹrú bá wá fi ìyá àti bàbá sílẹ̀ tí ó gẹ̀ wọ́n tí ó ṣàánú wọn tó wá ń jẹ wọ́n níyà. Tó bá ṣẹ̀ wọ́n tó bá gbó wọn lẹ́nu. Tí o bá má dé wọn ṣe tí o má lù ká wà ní iṣẹ́ fún ìyá àti bàbá tó ní wọn sí láyé mọ́ wíwé sùn lọ sí ni wọ́n mi ráyè ẹ̀rọ kò ṣe sàárà fún wọn. Irú ọgbà ọ̀hún bí ẹni tó lọ owó kábà ni àbí ẹni tí ó rí ọlọ́run dàrẹ́tì rẹ̀ tó gbọ́lọ́ létí ó ṣe ọlọ́run ló ó ṣe ọlọ́run tó lòdì sófin ọlọ́run ni. Abẹ́sàdúrà á tọrọ ìgẹ́ fún ẹ̀mí alhaji abdul yabu náà á ṣe sàárà ní ìpalùpọ̀ gbogbo àlùfáà súnmọ́ yìí pé ẹ̀rọ bá ṣe sàárà tẹ́lẹ̀ bá ṣàdúrà fọ́ọ̀kù èèyàn ńlá ti ṣe sàárà kó sàárà jù nísìnyí báyìí bàbá wa láti mú sí kí fi dáwọ̀ máa lọ sọ́dọ̀ oníwọ̀n pa sófin bàbá wa jíire bẹ̀ fún ìyàwó gẹ́gẹ́ bí àsùnwòn ti sọ bí a fẹ́ lò. Ìyàwó yóò láti ṣe wọn lọ́nà ìyọ́kan ìlú ọ̀hún ló fún wa ní àhàbẹ̀. Òṣèlú ọ̀gá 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 wọ́n alẹ́ ní àwọn ìbílẹ̀ ìwà ni wọ́n jẹ́ ní ìlà wọ́n alẹ́ ní àwọn àwọn ọ̀hún ọdún wọ̀nyí. Wọ́n sọ lẹ́wọ́n alẹ́ kọ́ ọ́nà wọ́n tún lẹ́wọ́n ọ̀rọ̀ kọ́ àtọ́. Àwọn ọ̀rọ̀ tó máa bẹ́ sọ yìí òun yẹ ìfìjì àwọ̀ ọ̀tàlẹ́ lórí. Wọ́n ní pé bí òkú bá kú wọ́n ní dáadáa lọ sí àwọn kọ́dà ẹni tó wọ́n àìjá rẹ̀ fọ́kànlọ́ sọ tó bá ti sọ ó ti gbẹ́sẹ̀. Dáadáa tí bàbá wa fi sílẹ̀ ta wá fẹ́ fi ṣe fìdáhùn lé lórí mo fẹ́ sọ yìí. Màmá wa tàbí dẹ́kù lè kó múra ọ̀dẹ́tọ́lá. Wọ́n jẹ́ ọ̀kẹ́ gbòógì nínú jàmáà ní ìbò àwọn ọmọọ̀sán. Ìyàlẹ́nu tí mo fẹ́ sọ lórí ẹ̀mí pé àwa máa ń ṣe méjìlá bàárà ẹ̀ ìyáàmù méjì nígbà owó owó ọ̀rọ̀ táwọn ọmọ ọ̀pọ̀ láti ṣe é ní ṣùgbọ́n ìjìnlẹ̀ máa bí ṣe é wà láàyè nígbà tí màmá ń bẹ ní
aje je mu tolo won ma wa ni ohun le ta gba se ni fly ni ohun le wa so ta wa ti wa yi won ba wa se ni fly e ni te o bi ti kan o le si ni mo to ni pa mu fa e ni so to ko toro ko ele keji alhamdulillah Adokun ma papa wa yi Sheku Abdulwasi Pasu to ye se ka mama odo mi lo pe wa to ti wa se o dupe ignore ele ata dadi jati na wa di wo di bu ayi gogo to wa ya ko sinu awe wallahi olohun o ma ran se si to po Sọ pé ní ẹ̀tọ́ sí wọ́n tó wá sí ẹ̀dùn owó sí mi. Ní tó wá láàsì ní ìgbọ̀kànlá báwo di márùn-ún. Ni mo gba wá sí ẹ̀ ni mo gba wá sí ẹ̀dùn láti wá. Màmá pọ̀ ọ̀pẹ ni tí ń jẹ́ mọ̀ fún mi, òun máa ń dára rẹ̀. Torí wọn wọ́n ń gbọ́ ayé. Wọ́n sọ fún màmá pé abẹ́bẹ̀rẹ̀ wá sí pé ní ìgbọ̀gbà wá sí. Màmá sí ẹ̀dùn owó sí mi ní ìgbọ̀kànlá. Wọ́n dẹ̀ tó wọ́n rán wọn ní búrẹ́dì pé kọ́ ó ṣe búrẹ́dì kọ́ kó wá kó àwọn ọmọ tó kọ̀ wá sí. Tí ẹgbẹ́ òtó ní jẹ́ àtìjẹ fún àyàájẹ́ mi kàdídẹ́tù ọjọ́jọ́lá fọ́nà bá rí bẹ́ẹ̀. Tí kìrì tí ń ṣe gbólóhùn fi dáhùn 19 pé lábẹ́ ṣe á lè ṣe náà sẹ́gbẹ́ òfin olóòlá mẹ́ta fi dáhùn nìyí wọ́n lè lọ ìlàhámi. فعلم انه لا اله الا الله لا اله الا الله يرحمك تجا لا اله عفو عنها لا اله تجدرني حديدا لا اله يرحمها يا الله لا اله الا الله لا اله الا الله من سر قبرها لا اله من فر قبرها لا اله الا الله لا اله agbalagba lọlọrun o si ni fi agbalagba o si lọ fẹ gbọn agbalagba
èyí tó ṣe fún wa yìí. Ọlọ́run sọ di òjò ìkẹ́ àti àánú fún ẹ̀mí alhaja wa Kọ̀dí Jatulukubọ̀. Kó máa lọ bá wọn gbé nínú sàárè. Ami. Ẹlẹ́ẹ̀kejì. Anabiwa Muhammad. Anabiwa tó kú yín bá ti kú. Bẹ́ẹ̀ bá lè ka ẹ̀pà alfa kọbaríkà ẹ̀ka Súrẹ́tù Yàásín fún òkú yín. Gbogbo alfa ni wọ́n panupọ̀. Àfàfà sí nǹkan bá ń ṣe lókun. Kò sí àfà tó takò. Ẹbáni tí ó takò náà fà kì í ṣàfà ni. Kì í ṣàfà ni. Torí pé Anabi ló sọ. À ń lọ síbi Yàásín. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀. Anabiwa Muhammad. Anabi lálàpọ̀lé ìjọ tí jásímọ́ ọlọ́run fún rẹ̀ ló pọ́lé táyé fi ń pọ́lé. Ọlọ́run ló pè léèyàn táyé fi pè léèyàn. Tó bá ti yọ sáwùjọ yín tó wà láàrin àwùjọ yín. Ẹ má rò pé ti yín ni ara yín ni. Ẹ pọ́n gé ọlọ́run lé ẹ̀bùn sí gé ọlọ́run. Ẹgbẹ́ rẹ̀ ló kàbí tó gbé gbà. Òun bá o. Ẹ̀ṣánú àwọn èèyàn ni ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́ wá sí gbogbo àfà. Bàbá Ṣífì mọ̀ láti ìlú Mùsí. Akí bàbá Ṣéhù Jámíù àmì ọlọ́run. Akí bàbá Fulani àwọn àfà wá ìtì àti gbogbo àfà lápapọ̀. Ọ́nì ẹ má bínú. Ẹlẹ́ẹ̀kejì. Akí àlájú wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti tàpọ́lé dárúkọ. Èṣù pa àwọn alágbèni láti ìlú ìlọrin. Àwọn bàbá alátàgbàgì. Táyé ìjọba ń gbọ́ táyé kọ́yìn lágbàgì. Àwọn náà lo olólùfẹ́ inú àmì ọlọ́run pé. Ẹni bá ń tẹ̀lé ẹni èèyàn kì í gbàgbé ẹ̀. Ẹni tí ó bá ń gbọ́ ara ẹ̀ máa ń gbàgbé. Àfà láàrin àfà Muhammad. Ọmọ bàbá alágbàgì. Akíyé ọlọ́run jẹ́ ara ìgbẹ́. Ẹlẹ́ẹ̀kejì. Akí alhaji wa Muslim Udin Ayinde Akí Sọ́yà. Wọ́n fi ẹnu alhaji Abdul Wasin Alabi Pasuma wọ́n fi kì í. Ọmọ mi. Bí màmá ṣe máa ń pe olú ọmọ láti ìpìlẹ̀ nu. Tó bá wọn fún mi ijọ́ méjì kà ṣe léyá. Wọ́n ti gbé ẹran màmá dé. Wọ́n kú mọ̀ pé pàtó náà kà ó ṣòro. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ sí màmá ẹ̀. Wọ́n ti máa ń ṣe tipẹ́tipẹ́ nu. Àgbò méjì ni. Màmá ti kú. Akí alhaji wa Suleiman Fudeleti. Ọmọ bàbá làwọn náà. Akí alhaji wa Mustapha Sego. Akí bàbá gbogbo wọn. Sulu Authority. Tó bá ní kọ́ máa dárúkọ. À á ṣe èèyàn. Àwọn èèyàn pọ̀. Èèyàn ni gbogbo yín kò ṣe rò lẹ̀. A fi ọlọ́run kí gbogbo yín lápapọ̀ pátápátá. Pàṣẹ ń fọlọ́ dúpẹ́ fún yín, ó dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo wa la pè yín arúgbó wa. Alhaji wa Suleiman Adiro Atawẹ́wẹ́ Akilẹ̀. Àwọn àti Màláíkà Alájọ́ ń tẹ́bí lálẹ́ àná. Egungun lẹ ti rí pariwo ń bọ̀ o. Ìrì ló ń ṣe òjò ń bọ̀ o. À ń lọ síbi Súrẹ́tù Yàásín. Ẹ má bínú gbogbo aró àjọ kan sọ ọ́pọ̀ o. Bàbá ọmọ le ọlá ni kí ó ka kó Súrẹ́tù Yàásín fún wa gẹ́gẹ́ bí ìbọ̀mù. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹjọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ́. Face TV, Wòsùwòbí.